orúkọ Jésù, ní orúkọ ńlá ti Jésù, ayérayé ẹṣeun lórúyé, agbẹ́yìnga Ọlọ́run àgbáyé, àṣeyín lọ́ba, Ọlọ́run ẹ̀mí wa, Ọlọ́run àkọ̀mọ́ tì kàlẹ́yìn, Ọlọ́run tó ni gbogbo nǹkan lọ́wọ́, olórí ọ̀fẹ́ ńlá, olórí ọ̀fẹ́ àgbàyanu, olórí ọ̀fẹ́ àgbáyé, olúwàgbà ọpẹ́ kó gba yín wa, olúwàgbà yín kó gbọpẹ́ wa, títí ayé la ó máa yìn ọ́, ẹni tí kò fi wá sílẹ̀ tí ó kọ̀ wá sílẹ̀ rí, Ọlọ́run tí ó dá wa dá ayé wa, Ọlọ́run tó ń bá wa ṣe, Ọlọ́run tó ń ṣe yọrí, Ọlọ́run tí òjòjú ti wá, Ọlọ́run tí ó já gbèrè tìjú, Ọlọ́run tí ó jẹ́ ká wà kísà, Ọlọ́run tí kò jẹ́ ká ṣìjẹ, Ọlọ́run tí kò jẹ́ ká ṣimu, Ọlọ́run tí kò jẹ́ ká ṣìrìn, Ọlọ́run tí kò jẹ́ kí ìmọ̀ tá àti tòkùnkùn ó ṣe lórí wa, lórúkọ Jésù olúwàgbà ọpẹ́ wa, ní orúkọ Jésù olúwàgbà ẹ̀yìn wa. Bàbá aláwo ayé òrìṣẹ́ ayé wa ṣe, oníṣègùn ayé òrìṣẹ́ wa ṣe, òkùnkùn ìdílé òrìṣẹ́ ayé wa ṣe, òkùnkùn ìrìn àjò òrìṣẹ́ ayé wa ṣe, ó gbà wá lágbàtán, ó yọ wá láìléwu, ó pa wá mọ́ bí ẹyin ojú, ó mà ṣe, Ọlọ́run ó mà ṣeun o, olúwo ṣe, fọ́nà àbáyọ, fọ́nà ìyanu, fọ́nà àbáyọ, fọ́nà ìyanu, fún àwọn ilẹ̀kùn tó ń ṣí, fún ọ̀nà àbáyọ tó ń là, fún ògo tuntun tó ń mú jáde, fún ìtẹ̀síwájú ayọ̀ tó ń bá ayé wa, ìtẹ̀síwájú ayọ̀ tó ń bá ilé wa, ìtẹ̀síwájú ayọ̀ tó ń bá àwọn ọmọ, bá ọkọ̀ bá aya wa, o jáyé wa ó rìn níyàn gbẹ́ ilẹ̀, o mà ṣe Ọlọ́run wa, o jẹ́ kí ayé wa ó rìn nínú ìyàn gbẹ́ ilẹ̀, o mà ṣe Olódùmarè, ibi ayé òjò bá wa, ẹ̀gún ayé òjò gún wa lẹ́sẹ̀, kọlùkọlù ọ̀gànjọ́ òru òjò kọlù wa, o jẹ́ kí ìmọ̀ àwọn ẹni bí ó ṣe, o gba èrò wọn láàyè, o fi fún ọ̀tá ìkọ̀kọ̀ bíi tinú rẹ̀ sí ayé wa, Ọlọ́run o mà ṣe, o san fún ọ̀tá àti òkùnkùn gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn, a lè wí lè ṣe, a lè ṣe lè wí, gbanigbani nínú ogun, Ọlọ́run ti ń yọni nínú ìdààmú àti wàhálà, Ọlọ́run gbọpẹ́ kó sì gba yìn, ohun gbogbo tá a là kọjá ní oṣù mẹ́fà tó kọjá, adúpẹ́ pé ìwọ Ọlọ́run àlàyé jẹ́rìí ara rẹ̀, oṣù mẹ́fà yìí òjò ó gbé wa lọ, òun mú wa tẹ̀síwájú nínú ìrìn àjò ti oṣù keje pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, o jẹ́ káyé ó nawọ́ bí sí wa, ọwọ́ bí tí ayé tí ọ̀tá àti òkùnkùn náà ò ń dá padà síbi tí wọ́n ti ń nà, olúwo mà ṣe, olúwo ṣe ọba áńgẹ́lì ọba àwọn ènìyàn, olúwo mà ṣe ọba tó ni gbogbo agbára, olúwo mà ṣe ọba tó ni gbogbo ipá, olúwo mà ṣe ọba tí kò láfiwé, Ọlọ́run ẹni tí kò ní àfijọ, kò sẹ́ni tó dogbó tó ọ, kò sẹ́ni tó dàgbà tó ẹ, kò sẹ́ni tó tó ọlọ́jọ́ orí, ìwọ la dàgbà mọ́ lo gíláàsì, a dàgbà mọ́ wo bàìbàì, olójú tó rìnà káàkiri gbogbo àgbáyé, elétí gbóǹgbàròyé, Ọlọ́run tí kò sí èdè tí kò gbọ́, ọba tó ń mú ògo jáde ní àti àárín òfo, ọba tó ń mú rírí jáde nínú àìrí, ọba tí ń gbé tálákà kúrò lórí àkìtàn tí ń fi ṣọmọ aládé, ọba tó ń rẹ onígbéraga ènìyàn sílẹ̀ tí ń fa ẹni tí ò ní nǹkan kan dìde, ògo ló yẹ ọ́ lóru yìí, olúwa gba ọpẹ́ kó gba ẹ̀yìn wa, olúwa gba ẹ̀yìn kó gbọpẹ́ wa, o mọ̀ ọ́n ṣe, o mọ̀ ọ́n ṣe, ọ̀run dé ayé ẹ̀yìn èèyàn wọ̀nyí ládé, Ọlọ́run o mọ̀ ṣe o, olúwo ṣe, olúwo ṣe, olúwo ṣe, olúwo ṣe, olúwo ṣe, olúwo ṣe, májẹ̀mú yín òjò ṣí kúrò lórí ayé wa, ìmọ̀ yín ẹ jẹ́ kó fi ayé wa sílẹ̀, èrò ọ̀tá tó kòkò tọ̀tọ̀ òjọ lórí wa, olúwo mà ṣe o gbé wa ga jù wọ́n lọ, o ṣe wá lógo tí kò ṣeé pòórá, o ṣe wá lógo tí ò ṣeé dìbàjẹ́, o ṣe wá lógo tí ò ṣeé fagilé, o ṣe wá lógo tí ọ̀tá ò lè kẹ̀gànbọ̀, Ọlọ́run o mà ṣe, olúwo ṣe, olúwo ṣe, gbogun ti le tó tó yí ayé àwọn èèyàn wọ̀nyí ká,
sibe iwo Olorun alaye pelu won ninu ogun won ije aye ojo gba won lo ije ota ojo gbe won me Olorun o ma se Olorun gba ope ko si gba yin wa gbogbo irin ajo ti awa eniyan won irin ninu osu mefa ta ti lu koja ati ni bere osu keje ta wa yi adupe iwo Olorun lo rin pelu wa akoja ninu ina o je na aye ojo wa iwo omo Olorun farahan ninu ina aye wa o ma se o Jesu gba ope ko si gba yin arin lori omi o je kari ile Olorun o ma seun isan omi ojo bu aye wa mole o je ki omi o gbe wa me Oluwo ma se o je ara sinu agbami aye a ora sinu agbami okunkun a ora sinu agbami ogun idile Oluwo se o Oluwo se o Oluwo se o Oluwo se o bo ta ti ta fa loju orun to o jo fa won o ba wa tebi wa kini won ya Juda won lo ke on lo se oko si meji to fi keke ogun jona iwo ni iwo ni iwo ni iwo na ni Olorun iwo ni iwo ni iwo na ni Olodumare iwo ni iwo na iwo ni Olorun ta gbekele iwo ni iwo ni iwo ni Olorun ti afenti ologo airi ologo aidibaje ologo ninu ogo ologo to ju ologo lo ologo to da ologo eniyan Oluwo ma se Olorun gbope ko gba yin wa Oluwa gba yin gbope gba yin Olorun ta ori ta o le baja eh ba ti e ba oja ta ni o buri re Olorun ti a ko le buri re Jesu gba ope wa Olorun gba yin Olorun gbope Olorun gba yin Olorun gbope Olorun gba yin Oluwa gbope Oluwa gba yin Oluwa gbope Oluwa gba yin o je ki ero bi oto o le mo aye wa lara Olorun o ma se Oluwo se Oluwo se Oluwo se Oluwo se panpe gbogbo ti aye ke fun aye enikokan awon eyan won o je ki panpe aye o mu won jare Oluwo ma se bi ba se woni ota ke panpe loju aye ojo mu wa bi ba se wo Olorun ni ota pe panpe loju ona ojo mu wa ota ke panpe ninu ebi ojo mu wa ota ke panpe ni irin ajo gbogbo sebi wo lo je ki panpe aye panpe ota panpe okunkun ko mu wa Olorun gba ope Olorun gba yin Olorun gba ope Olorun gba yin Oluwa soro baja a ko ti ese n ti obo oja ni soso ni o ba wo Olorun ja ni tabi aje emere ni o ba eja ni tabi elebo logun alawo pa ni o ba eja ni tabi woli afa ati babalawo eke ko seni na to le bo oja Olorun olubori ajabori Olorun ajasegun Oluwo ma se Jesu gba ope ko gba yin Oluwa gba yin ko gbope iwo la nfun lope iwo la nfun niyin iwo lo lope iwo lo niyin iwo lo logo agbogo fun oba ta o le gba ogo ise re ologo ninu ogo ologo to gbogo ara eniyan o le gbogo Olorun lai lai ota kankan o le gba okoko kankan o le gba ologo lo ni ogo Olorun to ni ogo Olorun to gbogo Oluwo ma se on lo ro ogo on lo alara ogo on lo fugo dara ogo ologo ninu ogo ogo baba ogo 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 Olorun to njogo gan Oluwo ma se iwo lo ngbogo ngbogbo ona iwo la nri iwo la nri iwo la nri afeyinti o o si duro ti wa afeyinti o o je ajabo afeyinti o o je arewesi afeyinti o o o ma se o ma se o ma ti feyinti o to be na lo fi nsegun dile fun wa won wa nwo pe opolo imo yan loju elegusi aye o mo ri aye wa yi lata Oluwo ma se eni abata ka fitira tupa lawon eyan won yi o wa so o sori won dori apesin agbaye Oluwa gba ope Oluwa gba yin Oluwa gba ope Oluwa gba yin Oluwa gba ope Oluwa gba yin ota wa won wa laaro eh iwo na ba Oluwa eh ota wa won eyan won wa losan lati sise bi iwo na ba Oluwa ota wa won wa ni asale ati lajin loru ah
won mo re eyan tan wa wa won ri kini won le ya juda to da won pada olorun o o ma se o olorun o o ma se o ibi to ta ti fe yeye awon eyan won o so ta de ni yeye o ja won o ogo loyo e wo awon ti ota ti ro pe won ni rowo yo e mo so won de ni ibukun wo baba yen bo se so de ni ibukun wo ya yen bo se so de ni ibukun ota ti ro pe ya yo ni rowo yo o ti ro pe baba yo ni rowo yo o wa so won de ni ibukun o pese fun won o ra won odo won to nlana fun olupese to mu won jade ninu ero fo aye oluwo ma se o gbe won leke o mo ti so won doga lenu ise niyan oluwa gba ope ko gba yin oluwa gba yin ko gbo pe olugbega to ngbe awon omo re ga wo bo ti ngba won odo mi ga eyin odo e kira yin ku orire oluwa lo ngbe yin ga loru ni oluwa ni mo wa bi loni tori igbega awon odo mi oluwa lo eyin odo ohun o ohun oluwa bere igbega nu aye yin lati wakati iseju lo mo ri opo yin pa ro ise mo ri pe be tin pa ro ise ni olorun gbe yin ga lenu ise won yen oluwa lohun o gbe eyin odo ga pupo pupo oluwa lohun o so yin di olokiki eniyan oluwa ni ohun o farahan ninu igbesi aye yin oluwa lohun olorun yo duro ti yin oluwa lohun olorun ko ni fi yin sile oluwa lohun olorun yo ko yin ni ona ohun olorun a o ma se fun aye awa odo yi o ogo loye o gbo pe ko gba yin wa oluwa gba yin ko gbo pe wa ologo kari aye o ologo aidibaje ologo tiki sa o ologo to wonu ogo to njogo gangan jesu gbo pe ko gba yin ologo to lemi ologo lowo ologo to nro ogo ologo to nfugo dara ogo gba ope ko gba yin wa ninu aye awon odo won yi oluwo ma se tori awon gan lo koju si to se lore loru yi o koju si won o si se won laanu ninu ise ninu owo ninu idawole gba ope ko si gba yin nje gbogbo ese wa ese apade ise are oluwa gba dariji gbogbo ese wa oluwa dariji ese loro ese lero ese ni ise owo kan aya eniyan lo buruju o ni okan eniyan buru to be ti o se n to le mo ero rere ati buburu okan eniyan lo tin jade abe o loruko jesu lori awon ero ika ti enikeni nu pejopo iro sira tabi ti elomiran ese ni ero kero oluwa dariji ese ero kero oluwa dariji ese isokuso oluwa dariji ese ibinu arankan oluwa dariji ese oju saaju ati ote oluwa dariji ese kese ti awa eniyan won ti se si wo olorun ese wa to nbi on ninu ese wa ti o fogo fun ese wa ti o dun mo nu abe o oluwa dariji oluwa dariji oluwa dariji olorun dariji emi mo dariji olubala dariji oludade dariji jesu dariji pelu owo agbara re oluwa dariji eni to ba ti dariji o mo tokan tara ni eyin o ba fokun weri ko tun mo sa ko fi wese re bo ba dariji o kan tan re je ni olorun to n dariji ni o olorun ti mo n dariji abi olorun yi oluwa dariji wa ni gbogbo ibi ta ti fara ko adanwo ese gbogbo ibi ta ti ji si ira ese gbogbo ibi ti ese ti gba sakoso gba joba aye wa loruko jesu oluwa dariji oluwa dariji oluwa dariji olorun emi mimo pelu agbara re o olorun agbara ati emi mimo olorun emi mimo pelu agbara re olorun agbara ati emi mimo re olorun emi mimo ati agbara re olorun agbara ati emi mimo re oluwa gbe wa eni kokan wa wo oluwa gbe wa wo a o bere agbara okunkun ani agbara iwo olorun olorun ti mo n soro tase tase o ni ki mo le o wa o si wa loju ese
olorun alase o alase lori aye ati orun a bere ninu agbara re oluwa gbe wo wa oluwa gbe wa wo agbara gbe wo wa agbara gbe wa wo oluwa gbe wa wo olorun gbe wa wo agbara ti aye o le foriso ti ota o le foriso ti okuku o le foriso agbara ti n ba se ewe ati egbo je agbara ti n ba ti elebo logun je agbara ti n ba se okunkun gbogbo je ni oruko Jesu oluwa gbe wo wa agbara ta fi n segun agbara ta fi n leke agbara teni o fi bori agbara to o fi bori eyin eyan won agbara te o fi bori te o fi bori ogun aye te o fi bori ogun ota te o fi bori ogun okoko te o fi bori ogun ile oko te o fi bori ogun ile ana agbara olorun gbe wo wa tile tile gbe wo wa tomo taya gbe wo wa tomo toko gbe wo wa agbara iwo olorun oluwa gbe wo wa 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 mo gbadura ko olorun ko fara han e o ki olorun ko fara han e nibi ti aye re ti nilo olorun gangan olorun yo fara han nibi ti oro yen ti loju ti o lojumo to ti dojuru to ti lojupo ni gbogbo bi ti oro ti lojupo ti oro o lojumo ah olorun farahan oluwa oluwa farahan o farahan ninu ina ileru eh ina njo gidigidi gan ah o mo farahan nbe ngba to farahan oba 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 lai gbagbo yen gan oni eni kerin dabi omo olorun oba keferi da omo nuna olorun jo mo be olori oro awon eyan yi o ti ta koko loju e ko ye won mo o ti daru won mo bi ti won o gbe gba mo oluwa mo be o awon eyan won ni lo ifarahan re oluwa farahan oluwa farahan won mo pe to ba ti farahan ekun o yi pada derin won mo pe to ba ti farahan olori buruku odo lori re won mo pe to ba ti farahan igbe aye tutun yo bere abe oloruko Jesu oluwa farahan ninu igbesi aye enikokan ni asale yi oluwa farahan lori ogun adaja lori ogun to ndawon eniyan won ibaja lori ogun to ndojuko ayanmo won to ndojuko ogo won to ndojuko iseda won oluwa farahan ifarahan kan olorun o ti to fun igbesi aye eyan egbo loni ni ko gbodo di ola ko se akoko re lo ba ti me o se akoko ikoja olorun ko si lo rara egbo eyan ayan fe ah olorun yo farahan akoko ti e iloruko Jesu ko ni fu eru olorun farahan olorun farahan olorun farahan akope fun idi eyi ni omo olorun se farahan lati pase okokoro bi farahan olorun ba ti de okunkun o sadanu okunkun o wo gbolo okunkun o feraku okunkun o pora olorun jowo lori agbara okunrin yi ti o gbe kekeke lori agbara obirin ti o se fafafa lori orikerike ara ti ndu awon eyan mo bere farahan re ati fowokan re oluwa farahan oluwa fowo kan awon eyan won oluwa farahan lori situation ile re yan lori situation awon omo re oro awon omo re to ta koko ko ye wo gan to je yamo o ti dojuru me lowo o ti n pariwo pe o fi sowo olorun mo gbadura omo yen e to fun eni damu yen lori e lo ifarahan olorun loruko Jesu ninu aye omo na oluwa ko le oni o to mo oluwa farahan laye omo na omo to nda e laamu yen oluwa yo farahan ki le o to mo oluwa yo farahan loruko oluwa oluwa yo farahan oko aya to nda e laamu
Oluwa yo farahan ifarahan Olorun o mo gbadua loruko Jesu gbogbo kan to wa nu pejo pe e o ri ifarahan Olorun o lori o gbogbo e o ri ifarahan Olorun loruko baba e o ri ifarahan Olorun loruko omo e o ri ifarahan Olorun loruko emi mo e o ri ifarahan Olorun Oluwa farahan Oluwa farahan aye wa farahan Oluwa farahan Jesu farahan Oluwa farahan lori iseda awon eyan won Oluwa farahan Oluwa farahan lori ogo won farahan Oluwa farahan Oluwa farahan Oluwa farahan ki omije won ba le gbe titi laila ki somije antun sunkun mo omije ko le ba gbe ko le ba gbe ko le ba gbe Oluwa farahan Oluwa farahan Oluwa farahan o ni gbegbe aye idamu mo o mo lo ni gbegbe aye ekun mo ki Olorun ki o sanu fun o ki o busi fun o ki oju re ki o mole si o lara mo gbadua loruko Jesu Olorun yo sanu fun e ni osu keje yi Olorun yo sanu fun e Oh, ki Olorun ko busi fun e. Olorun yo busi fun e. Ki oju re, ki o si se oju re, ki o mole si o lara. Mo gbadura losu yi, oju Oluwa ko ni kuro nu aye e. Oju Oluwa yo wa lara re. Oju Oluwa yo wa lara ebi re. Ni ijade iwole iwa ati omo ati oko. Loruko Jesu, oju Oluwa yo wa lara yin. Oju Oluwa o oya farahan oju Oluwa o ma ba wa rin ajo wa irin ajo emi ati e to ku kodo ipari mo gbadua oju Oluwa yo ma ba wa lo ni irin ajo gbogbo oju orun loju ala loju aye oju Oluwa o oya ma ba wa rin ajo na irin ajo kekere tabe to jina mo gbadua oju Oluwa ko ni fi o sile oju Oluwa yo wa lara re oju Oluwa yo wa lara wa ki ona re ki o di mimo le aye ati igbala ilera re ni gbogbo orilede je ki awon eniyan ki o yan Olorun je ki gbogbo eniyan ki o yan je ki inu awon orilede ki o dun mo gbadura o ni raun mo O ma koni ope mo gbadua o ni sunkunmo o ma ni dunu o ni toromo o ma winini mo lo ni toromo o deni ibukun mo gbadua o ni jiyamo iwo na o joro o ni moshimo iwo na o deni ibukun eru to ngbe to njule eru ayanmo yen o gberu rere dori mo gbadura ilekun to titele yen lo ni ki Olorun ko si fun aye e ilekun si fun rere ilekun omo bibi si fun e ilekun aya oko rere si fun e ilekun ogo itesuaju ati ibuku ko si fun e Olorun o silekun ise rere fun won aye lo ti ota lo ti mi o fe mo ohun ti mo gbadura loru ifun ni pe ilekun si fun aye awon eyan won yi ja ki inu awon orilede ki o dun won ki o ma korin fun ayo nitori pe nitori ti iwo o fi ododo se idajo eniyan iwo o si joba awon orilede aye je ki eniyan ki o yan Olorun je ki gbogbo eniyan ki o yan nigba na ni ile yo ma mu asukun re wa Olorun Olorun wa ni tika re yo busi fun o mo gbadua orun bukun aye awe eyan won yi Oluwa bukun ile won Oluwa bukun ise won Oluwa bukun owo won Oluwa
bukun ile won idile re yo de ni ibukun ibukun la ko wonu aye re wa o de ni ibukun o ti de ni ibukun latoru ilo ibukun oya orun silekun e fun e olorun ibukun o faran nu aye awon eyan won yi ai ni bukun to nfa ede aye de nu ebi e olorun ibukun oya faran nu leyin e gbo eyin eyan won yi mo pa lase loruko oluwa nibi to fokan si ibukun wa e kan nibe ibukun oya wonu le awon eyan won yi lo mo fe ko ma ba won gbe iwo ibukun olorun oya ki ibukun ko wonu le re wa o ni ani to o ni ani sheku o ni jiya mo alagbeda o ni gbe eda alakoba o ni korun e eyin eyan won yi ki orisun itesiwaju ko ma su fun yin e gbo oro oluwa eyin omo olorun tooto yi eyin te darun moju yi mo pa lase loruko oluwa e lo ma se rere lai lejo lai latako lai laroye lai nigbimo lai si diwo lai si dena gbogbo okan to wa nu pejopo yi e gbo loru yi loruko Jesu ki gbogbo yin ko lo ma se rere e lo ke ma se rere e lo ke ma se rere eni ba didi ogun si yin olorun ni mo fejo ru eni ba esun mo gbadura eni ba didi ogun si o si omo si oko si aya re loruko Jesu olorun ko didi ogun si ru eni ba e gbo oro olorun eyin ayan fe yi o mo gbo won oluwa o oluwa ni ki n wi fun e wi pe aye re yo ni tumo mo ri oruko kan won pare won tun tu oruko miran ko oluwa kini tumo eleyi oluwa lohun ti yi oruko eyin eyan won pada ohun ti yi aye eyin pada ohun ti tun aye eyin ro bi agogo mo gbadura loruko Jesu oluwa ko tun aye re se patapata mo gbadura loruko Jesu olorun yo tun aye re se ni oruko Jesu Kristi ti Nazareti olorun yo se o ni osun rere mo gbadura loruko Jesu Kristi e wa ogun olorun ko dabu aye re mo gbadura oluwa leyin kan e o mo dabi omo tuntun ohun oluwa yo tun ago ara yin se oluwa lawon eyan o mo wo pe iwo ni abiwo ko oluwa lohun o bu ewa kun opopolopo yin e gbo oro olorun eyin obirin okunrin yi eyin odo eyin omo won yi eni to darun moju loru yi e wa olorun loruko Jesu ko bu aye yin mo gbadura gbogbo oju ti wo ba ma ri o latoni lo loruko Jesu kan ri ewa olorun oju ti o ma ri o latoni lo kan ri ogo olorun atewa ti ogo olorun oya wonu aye wa oya bo aye wa elegan to korira re mo gbadura loruko Jesu olorun ko yan ogun eyin ti e gbo loruko Jesu eni to ba binu re ninu ibukun olorun mo gbadura iru eni be ko toro labe ise re eyin obirin won yi loruko Jesu okan yin o bale ona bayo yo ma la fun yin e o ni sise felomi lati je eni to nle pa re to lohun o gba se re se orun yo bu ifojulu eni eleni ko ni gba se re se mo ni won o ni gba se e se lojo to ba nda fun awon omo re ati idile re loruko Jesu o ni dero woran be ohun to se laala fun ati laala to se lori omo ati oko ati aya loruko Jesu ko ni lo lasan o jere ise rere yi o
mo gbadua oba tin pere fun awon ayan fe wo bi ya ye ti damu to ti la kaka to ti won tun fi bi isu oda ni kin so fun e ko ma jere lati ni osu kejo lo e gbo momo yen gangangan osu kejo yo le ye orun yo se ologo tutun ogo ara nla orun yo se fun e ma e gbo oro olorun enikan wa nu pejo po ire re nfale eyin ti re yin nfale mo gbadua loni ni ko wodo di ola orun da sitara on ton fale yen loruko jesu orun gbe soke mo gbadua eni ba lohun o da eduro lenu ise yen he awon olote to korajo lenu ise yen gbogbo eleni ni to duro ni duro ki won le elenu ise yen emi pa lase loru yi wi pe ki won fi bi ise yen le fun e gbogbo awon to duro to lohun o le o ni bi ise yen gbogbo en to lohun o le o ni bi ise yen mo gbadua awon ni olorun ko le won kuro nba ta ba re ni keni ti won ti le kuro nbi ise ni ona ito mo da e pada sibe loruko oluwa oluwa da won pa oluwa leyin kan wa nbi won leyin lenu ise lai ni tumo lai ni di ko jo te ko jo nkan kan oluwa ni ko jo ko ko duo dede oluwa ni won o da o pada sibe mo da yin pada loruko ti baba gbogbo en ta fo tele lenu ise gbogbo en ta fo ogun le gbogbo en ta fa yojo le gbogbo en ta fa sasile gbogbo en ta fe pele mo da yin pada sibe loruko oluwa oluwa da won pada oni bi ti won ti ko sile yen ibi ti won ti ko rira re ti enikeni ko koja laarin re olohun yo so edi ogo ayeraye ati ayo iranderan mo gbadua won ile omo olon lenu ise gbogbo en ta le lenu ise ni oruko jesu kristi ti nazareti oluwa da yin pada senu ise yen eni to se leni ni re asiri e ko tu oluwa tu asiri e okan yin yo bale ileri olorun yo se laye yin ugo re yo di mimo mo gbadua lekan si ewa ati ogo olorun ko dabu aye eyin eniyan wonyi gbogbo ibi kibi to ba de lati iseju ilo ati ni gbogbo ojo aye re loruko jesu ewa ogo kristi yo ma farahan o ni subu ara o ni subu emi awon ati ni sise loruko jesu won o ni ti e sise ogo orun bere ise laye awon eyan wonyi je kaye ko mo je keyan ko mo o je ka bi ko mo pe wo loluwa ta gbojule kaye o le mo wi pe wo loluwa ti awon eyan wonyi gbojule loruko jesu oluwa fogo re han laye won adupe pe o ti gbo ogo ni foruko re ni gbogbo ona laye o ma mo se ni mo gbadua laarin egbe ati ogba o ni sise nti e oro re niyanju lato ni lo iwo odo yen mo gbadua afesona to ti binu sa lo wo oko ayan mo eniyan loruko jesu o pada wa loni ko to pe wakati mejila loruko jesu ko pada wa afesona re yen ti gbogbo aye ti mo yin po yen ti okunkun siju e lara re ko to pe wakati meji la loruko jesu ko lu akoda nkan re pada fun ogo orun yo bo e ewa olorun oni faye re le ona re yo la o lodun iwa de ri se o wa run rere ni orun rere to daru e seri orun yo mu e se lodun yi be lolu awon omo ogun so adupe pe o ti gbo ogo foruko re jesu kristi oluwa ti olugbalawa amen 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 ni oruko nla ti jesu hallelujah la meje si olorun ya o
Alléluia. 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 Ogo, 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 ogo. Follow Olorun Mari.